Africa Content TV. Ọjọ́ wáyé, àdúgbò tí mo wà ẹ́, àdúgbò dání ibi gánì. Báwo aláàbí sílẹ̀ náà? Kòmí táàkì ìjà àdúgbòlá. Àdúgbò bàbí kòmí táàkì, nígbà tó fi ní ẹgbẹ́ ìgbà ìyá ló fẹ́ lélẹ̀. Gbogbo mi táàkì àti ní ìgbọ́lá làwọn ògùn. Àdúgbò bọ́ra rẹ̀. Alálùbáríkà bọ́dà mi àwọn dábì ìdẹ́mọ̀ ṣe. Olóṣàdó náà lókè àdó. Sàmẹ́nà gbogbo gbogbo apálẹ̀ òní sáánù ọ̀dára àwọn àmì. Ẹ̀bá àgbẹ̀jù dábì ìgbà ìgbò. Adékúnlé Fúnjúmi rédíò. Gbogbo mi tó náà àti ìtì ara máa jẹ́ Fúnjúmi rédíò àìsá Adékúnlé. Adúgbò tí mo wà ẹ́. Òun là dúgbò bàbá wọlé délé. Bàbá rí sọ. Oyè bàbá fẹ́rẹ̀ kẹ́. Àwọn délé ìlà ní ìwéwèé ìyẹ̀sẹ̀ bòdúmọ́. Ẹgbẹ́ tí ọjọ́ kọ́ọ̀tù ìrìn àjà o. Ọba mi tọ́jú àìsàn ọlá. Ẹ̀rọ bá ń tọ́ sí ètò tó yìí bẹ̀rù. Ẹ̀yin dàbí mi bí ilé máa gbé. Ẹ jọ ọ́. Àlàyé ńlá bá mi lọ́jọ́ àdìsẹ́. Àdìsáde mi ní ìwọ̀nbẹ̀rẹ̀ Fọ̀ntáyì ìnàdìsá olórí ẹ̀ka nígbàdó wọ́n ló kó lábàgà àlàmú tó lórí lẹ́nu. Olórí ẹ̀ka nígbàdó àlàmú tí wọ́n lẹ́nu gàdáìkà àtọ́kọ́ lórí lẹ́nu. Báyìí aládùúgbò sísẹ̀. Ẹṣẹ́ ìrọ̀lẹ́ ní lábẹ́rẹ́ àyà kí gbogbo àtàwọn tó fẹ́ rù àti dárúkọ tí ra àbẹ́ka làwọn ọ̀gá àbẹ́rẹ́ká máa dárúkọ kúnlé. Ilẹ̀ máa fẹ̀ kúnlé. Èrè ọdún fọ́lá àṣàlàbò lọ́sàkà. Ìbàdàn ní lábẹ́rẹ́ ká gbogbo wọn. Ẹ̀jẹ̀ wáyé tí o bá ti ta àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ni ọ̀sẹ̀ dáadáa. Ó ṣàmìlò ọmọ aláàbò kó pọ̀tẹ́. Ọmọ jágún. Òṣùwọ̀n. Tí o bá ti ta àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ni ọ̀sẹ̀ dáadáa. Àmọ́ orí o. Báwo táwọn àyè sí ẹgbẹ́ bá jẹ́ ìròyìn ìdájọ́? Àwọn àlàntó ìsókè. Àwọn ọ̀gá ìlànà tó ń gbogbo mo síwájú. Àwọn àlàntó ìsókè o. Ìmọ̀lẹ̀ tí o bá dúró àwọn ẹ̀tọ́ pẹ́ ní ìṣe dáadáa. Màálù. Ọmọ ó ti wà ìṣẹ́ra ìjọba jẹ́ ìṣòro dáadáa. Gẹ́gẹ́ wà kẹ́ni ló máa dára sí máa gbó ìròyìn fáwọn ẹgbẹ́ bí ọkọ̀ lọ́jọ́ dára ló máa lè rẹ̀ ẹ̀yẹ lórí àpọ̀.
láṣẹ òye torí ipa òmọkànlá láṣẹ rí orí tó tí rí ẹ̀là gbogbo orí wọn mọ ní lábẹ́yẹ̀dá tí kò yọ ní ẹ̀ ẹni wà láàyè wọn kó tó máa pa. Ilẹ̀ èdè ní gbọ́nà oníṣẹ́mi owó rí ọ̀nàdọ́ní oníkálukú àmọ̀ sí ẹ̀jẹ̀ ìfọ̀ọ́yà òun máa gbé. Kẹ́tà mọ́ pé dáṣe òtòrí ìgbà òun ọkọ̀ ládáṣe rí. Sí ìlànà ọmọdé sáà. Lámáyé dájú kú lónìí rẹ̀, ẹni wà láyé ọmọ kú tó máa bá. Ó gbọ́ lárúgba, ó gbọ́. Ó gbọ́ lárúgba, ó gbọ́. Ẹ̀rí ẹ̀sẹ̀rẹ́ díẹ̀, bọ́lá náà lé sí ní àgbẹ̀ kalà fún gbogbo. Ìmọ̀tara ẹni nìkan. Ìmọ̀tara ẹni nìkan. Ó máa ń gbọ́ ìbàdàn ní ìbáṣepọ̀ ẹgbẹ́. Àṣebàjẹ́, ó ní nígbà òun làwọn sọ. Ìbàjẹ́ tó bàjẹ́ lọ́wọ́ ní ọmọ. Ìjọba sùn. Àwọn ilé ìwé gbà ìjọ pọ̀. Ìjọba sùn àwọn ilé mọ̀. Àlùbáríkà àti ìmọ̀lẹ̀ gbogbo wọn. Aláàbẹ̀bẹ̀ aláàbẹ̀bẹ̀. Èyí tó fẹ́ wá dúdú àìsè. Kọ́lọ́ bá ti fẹ́ wá àbùsùn jẹ́.